Máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Arúgbó ọjọ́ Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Máa fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Olùgbèjà rẹ ni fi ọpẹ́ fún. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, sọ pé Olúwa ẹ ṣé o. Ronú jinlẹ̀ kó bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún Ọlọ́run lórí ayé rẹ. Máa fi ọpẹ́ fún àánú tí o rí gbà. Kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ó ní Ọlọ́run. Àwọn èrò mímọ́ lọ́nà lẹ́wọ̀n lọ́sàn-án. Ọlọ́run tó jẹ́ ìmọ́lẹ̀ rẹ lọ́sàn-án àti lóru. Máa yìn, máa yìn. Máa fi ọpẹ́ fún. Gẹ́gẹ́ bí ọmọ tó more. Fi ọpẹ́ fún ọba àwọn ọba. Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó gbé ọ mì. Gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run tó jẹ́, ó yá máa yin Ọlọ́run. Jẹ́ kí ọkàn rẹ ó fi ìbùkún fún ọba àwọn ọba. Yin arúgbó ọjọ́ bí Ọlọ́run àwọn ọlọ́run ṣe dára sí ọ sí. Darapọ̀ mọ́ àwọn àgbààgbà 24 tó ń yin Ọlọ́run àwọn ọlọ́run. Àánú lórí gbà o. Kì í ṣe ipá rẹ tàbí agbára rẹ ló dá ọ sí. Yin Ọlọ́run àwọn ọlọ́run lógo. Fi ọpẹ́ fún Ọlọ́run tí ò jẹ́ kó rírẹ ó gbàbọ̀dè. Ọ̀pọ̀ orí ló gbàbọ̀dè, ọ̀pọ̀ ẹ̀dá ló gbàbọ̀dè, ọ̀pọ̀ ayé ló dìdàkudà. Ayé rẹ ò dìdàkudà, ó yá fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run. Ogun ayé ò borí rẹ, ogun ìkà ènìyàn ò gbé ọ mì, ó wá yin Ọlọ́run àwọn ọlọ́run. Bíbélì sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe ohun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Darapọ̀ mọ́ àwọn alààyè tó ń sọ pé Olúwa ẹ ṣé báyìí. Bó o bá lẹ́gbẹ̀rún àwọn kò tó fún yín olùgbàlà. Yìn o, yìn, fi ọpẹ́ fún, fi ọpẹ́ fún. Òkú ò lè ṣe ohun tó ń ṣe yìí mọ́. Alààyè nìkan ló lè yin Ọlọ́run. Àwọn tí ogun ti borí wọn ò lè yin Ọlọ́run mọ́ o. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ alààyè ọkàn, ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ló wà lórí ìṣàkóso lórí ayé rẹ lọ́tá ò fi borí. Tó bá jẹ́ pé ènìyàn ló ṣe onídùúró fún ọ ni ènìyàn ti fi ọ́ ṣẹ̀sín. Ṣùgbọ́n Ọlọ́run dúró, ó dúró ti ayé rẹ, kò jẹ́ kó gun ó borí rẹ. Máa yin Ọlọ́run, máa yin Ọlọ́run. Ọlọ́run tí ò wo ti ẹ̀ṣẹ̀ rẹ tó sì pa ọ́ mọ́. Sọ pé ẹ ṣé Ọlọ́run. Dúpẹ́ lórí omi ara àti ẹ̀jẹ̀ rẹ. O ò dẹni àrù káàkiri, o ò wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí o bá ti kú kò yí Ọlọ́run nípò padà o. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ṣe ọ́ lálààyè ọkàn, ó yá fi ọpẹ́ fún.
Gbé orúkọ rẹ̀ ga. Ogun ọ̀tá lórí ayé rẹ̀ dasán. Ogun ìkà ènìyàn dòfo lórí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ kọjá ewé jíjá, ọ̀rọ̀ rẹ kọjá egbò wíwà, torí pé o ráàánú gbà ni. Gbogbo ẹ̀yin aláyọ̀ tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ máa sọ pé Olúwa ẹ ṣé lórí ayé yín. Ronú jinlẹ̀ o, ronú jinlẹ̀, ronú jinlẹ̀ dáradára. Wo bí orí Ọlọ́run ti pọ̀ tó lórí ayé rẹ, kó o sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àyànfẹ́ Ọlọ́run. Kò sóhun tó o lè san, kò sówó tó o lè fi dípò orí Ọlọ́run lórí ayé rẹ ju pé kó o máa sọ pé Ọlọ́run ẹ ṣé lọ. Ìwọ tó r'Olúwa fẹ̀yìntì, sọ pé Olúwa ẹ ṣé o. Rántí pé tó bá jẹ́ pé ènìyàn ló fẹ̀yìntì, yóò ti já ọ kulẹ̀. Tó bá jẹ́ pé ènìyàn ló fẹ̀yìntì, yóò ti fi ọ́ ṣẹlẹ́yà. Tó bá jẹ́ pé ènìyàn ló fẹ̀yìntì, yóò ti fi ọ́ ṣẹ̀sín. Gbogbo ọkàn tó gbẹ́kẹ̀lé Jésù, ẹ máa yin Ọlọ́run yẹn lógo. Fi ọpẹ́ fún, sọ pé Olúwa ẹ ṣé o. Yin ọba àwọn ọba, torí àṣálẹ̀ rẹ leléyìí. Yin arúgbó ọjọ́, bẹ̀rẹ̀ sí yìn. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run tó jẹ́ Ọlọ́run lórí ayé rẹ. Bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ fún. A wà lórí òkè mímọ́, orí òkè tí bàbá Àpọ́stù Ayọ̀ Babalọ́lá máa ń lò fún Gálílì lódò Ọwá. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí òkè májẹ̀mú ni. Orí òkè tí Olúwa ti ń ṣiṣẹ́ agbára ni. Orí òkè tí Olúwa ti ń ṣiṣẹ́ ìtúsílẹ̀ ni. Mo ń fẹnu àṣẹ sọ̀rọ̀ nípa fífi ẹ̀yìn tí àgbélébùú, pé agbára tó ń ṣiṣẹ́ ìyanu òkè lọ́wọ́lọ́wọ́ yóò bẹ̀ ayé rẹ wò. Májẹ̀mú Ọlọ́run tó wà lórí òkè lọ́wọ́lọ́wọ́ yóò tún ayé rẹ ṣe. Ìwàláàyè Ọlọ́run tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run lórí òkè lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù yóò fi dá sí ọ̀rọ̀ rẹ. Àyànfẹ́ Ọlọ́run, mo kí ọ kú oríire pé olórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí. Mo ní ayọ̀ láti sọ fún ọ wípé àṣálẹ́ ìṣelógo rẹ nìyí. Torí pé ogun ọjọ́ pípẹ́ yóò dópin nínú ayé rẹ. Ìdààmú ọjọ́ pípẹ́ yóò dópin nínú ayé rẹ. Ogun alénímọ́gbẹ̀yìn yẹ o ò ní gbúrò wọn mọ́. Bí Olúwa Ọlọ́run ọmọ ogun ti wà, this is your night of testimony. As God liveth, you will have your testimony this night in the name of Jesus. The mighty hand of God will locate you wherever you might have listened to me tonight. And is going to dissolve every battle that is challenging the authority of God in your life in the name of Jesus. Amen. I don't care how long you have been in that problem. But by the reason of anointing, every yoke in your life shall be broken tonight in the name of Jesus. Amen. You are going to have a change of story, a new testimony this night in the name of Jesus. Amen. As my God liveth, Yes. you are going to move from glory to glory tonight in the name of Jesus. Amen. I can see the mighty hand of God go into battle on your behalf in the name of Jesus. Amen. Your enemy tonight shall be disgraced in the name of Jesus. Amen. I said your enemy tonight shall be disgraced in the name of Jesus. Amen. Every power of no way, God shall dissolve tonight in the name of Jesus. Amen. Every plan of the enemy shall be truncated tonight in the name of Jesus. Amen. I am speaking under the influence of God the Father, the Son, and the Holy Spirit. In the name of
I have the permission of God the Father, the Son, and the Holy Spirit to declare your freedom tonight in the name of Jesus. Amen. I deliver you from every attack, every demonic enchantment, demonic attack in the name of Jesus. Amen. You are liberated in the name of Jesus. Amen. That siege is over. That battle is over in the name of Jesus. Amen. That affliction in your life is over in the name of Jesus. Amen. That tribulation in your life is over in the name of Jesus. Amen. You are going to live for joy in the name of Jesus. Amen. This is your night. This is your night. This is your night. I am assuring you, this is your night in the name of Jesus. Amen. Bí Olúwa Ọlọ́run ọmọ ogun ti wà láàyè, wàá kọrin ọpẹ́ ní alẹ́ yìí lórúkọ Jésù. Àmín Jésù. Ó ní wàá jíjó ọpẹ́, wàá rẹ́rìn ayọ̀, wàá jíjó ọpẹ́, wàá rẹ́rìn ayọ̀. Ó kàn ṣe ọ́ bẹ́ẹ̀ ni, wàá rẹ́rìn ayọ̀. Gbọ́ lálẹ́ yìí wàá fò fáyọ̀. Àmín Jésù. Don't mind my voice, but just listen to the authority of God. Listen to the word, the message the Almighty God has for you tonight. By this time tomorrow, you will be among those that will leap for joy, that will celebrate in the name of Jesus. Amen. You will be among the selected that God will release his overdue testimony in the name of Jesus. Amen. Shall be well with you in the name of Jesus. Amen. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. People of God, I am trusting God and I am believing God that this is your night and nothing will stop your testimony in the name of Jesus. Amen. People of God, ohun tí Ọlọ́run fi rán mi sí yín ní àṣálẹ́ yìí, òun náà la máa rí nínú ìwé àwọn ọba kejì in the book of 2 Kings chapter 7. 2 Kings chapter 7 from verse 1 downward. Ìwé àwọn ọba kejì orí keje láti ẹsẹ̀ kìíní. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Samaria tí ó lágbára púpọ̀. Ìṣẹ̀lẹ̀ tó fi àwọn ènìyàn sínú ìgbèkùn ni. Ìṣẹ̀lẹ̀ tó fi àwọn ènìyàn sínú ìnira. Ìṣẹ̀lẹ̀ tí ó mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí jẹ ọmọ ara wọn. Ìṣẹ̀lẹ̀ tó mú kí ìpọ́njú kó wọ ìlú. Bí a bá wò láti 2 Kings chapter 6 verse 24, wọ́n ní ó sì ṣe lẹ́yìn èyí ní Bẹ́hádì ọba Syria kó ogun rẹ̀ jọ, ó sì gòkè, ó sì dó ti Samaria. Ìyàn ńlá sì mú ní Samaria. Ọba kan kó ogun ti Samaria. Eléyìí wá jẹ́ kí ìyàn kó mú ní ilẹ̀ Samaria. Tó bẹ́ẹ̀ tí ohun gbogbo bẹ̀rẹ̀ sí di ìnira fún wọn. Ayé nira fún wọn. Ilé nira fún wọn. Àtijẹ nira fún wọn. Àti mú nira fún wọn nítorí pé ọ̀tá dúró tì wọ́n. Ọ̀tá dúró tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ọ̀tá dúró tì ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ogun abatẹnijẹ́ dúró tì ayé rẹ̀. Ogun asọ́nidìdàkudà ló dúró tì ẹlòmíràn. Ogun adẹrù ògónù ló dúró tì ẹlòmíràn. Ogun amúniwáyé asán ló dúró tì ẹlòmíràn. Bẹ́hádádì ó ń ṣe àpẹẹrẹ ọ̀tá nínú ayé àwọn ènìyàn lónìí. Bẹ́hádádì ọba Syria ó dúró, ó kó ogun ti Samaria, ó sì fi Samaria, ó fi àwọn ènìyàn Samaria, àwọn ìlú Samaria, ó fi wọ́n sínú ìgbèkùn. Wọn ò lè jáde láti lọ rajà. Bẹ́ẹ̀ ni àwọn tó ń tajà ò lè kó ọjà wọlé mọ́. Ìwọ̀nba oúnjẹ tí wọ́n ní ní ìlú yẹn, wọ́n ti jẹ tán. Ẹni tó ló jẹ́ nulé, òun náà rọra ń jẹ díẹ̀díẹ̀ títí tí oúnjẹ fi tán. Oúnjẹ tán, ẹ̀rí,
ọ̀tá lépa wọn títí tó yẹ pé ohun gbogbo tán ní ó dẹ̀ tán, ó di òfo mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀tá ṣe dúró ti ayé ọ̀pọ̀lọpọ̀ lónìí. Ó fi ògo wọn ṣòfò. Praise the Lord. Ó fi ògo wọn ṣòfò. Ó fi ayé wọn ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ ló gbórí ògo wáyé tó jẹ́ pé ọ̀tá dúró tì wọ́n tí wọ́n fi rí ògo yẹn lò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ olóore tó yẹ kó ràn wọ́n lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ aláàánú tó yẹ kó ràn wọ́n lọ́wọ́ ni ọ̀tá ti ṣe kíni, ni ọ̀tá ti lé jìnnà sí wọn. Ọ̀tá ti lé olóore jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọ́n fi àmì òkùnkùn dúró ti ẹlòmíràn. Bí Bẹ́hádádì ọba Síríà ṣe kó gbogbo ogun rẹ̀ tí ó dúró ti Samaria. Samaria lélẹ́yìí. Samaria jẹ́ ìlú ọlọ́rọ̀. Ó jẹ́ ìlú ọlọ́ràá. Ó jẹ́ ìlú tí wọ́n rí ojú rere gbà. Ó jẹ́ ìlú tí ògo Ọlọ́run wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọba yìí, ọba Bẹ́hádádì ọba Síríà, tí ó dúró tì wọ́n, ó sọ wọ́n di òfo. Tó bẹ́ẹ̀ ó mú wọn wọnú ìnira. Ìnira tó jẹ́ pé ẹ wo orú ìpọ́njú tí ó lè dé bẹ́ẹ̀ ènìyàn tí ènìyàn fi lè máa jẹ ọmọ ara rẹ̀. Ogun dúró tì í. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi torí pé wàá sàmì àdúrà. Gbogbo ogun tí ọ̀tá kó tì ọ́ tí o fi wà nínú ìnira, bí Olúwa Ọlọ́run ọmọ ogun ti wà láàyè, a tú ogun yẹn ká lọ́tòní lọ. Amen. Ogun tí ọ̀tá ibi tí a ti bí ọ, ogun tí ọ̀tá ìdílé tí ó kó ti ayé rẹ, tí ayé rẹ fi wà nínú ìnira, tó ò fi ráyè tẹ̀síwájú, tó ò fi ráyè fòfáyọ̀, tó ò fi ráyè jẹun tó wù ọ́, tó jẹ́ pé ohun tó bá ti rí náà ló gbọ́dọ̀ jẹ. Gbogbo ogun tí ọ̀tá kó tì ọ́ lónìí, ogun tí ọ̀tá gbé dìde sí ọ, bí o bá rí àmì àdúrà ṣe lórúkọ Jésù, Olúwa tú ogun yẹn ká. Àmín Jésù. Ọlọ́run má jẹ̀mú orí òkè tí mo wà yìí kó tú ogun yẹn ká. Àmín. Wọ́n kó ogun ti ẹlòmíràn, wọ́n fi àìsàn sínú ayé rẹ̀. Wọ́n kó ogun ti ẹlòmíràn, wọ́n dààmú ìrìn àjò ayé rẹ̀ tó bẹ̀ tí àwọn tó yẹ kó ràn án lọ́wọ́ wọn ò fi rí náà rí. Ọ̀pọ̀ lónìí ni ọ̀tá ti kógun tì tó jẹ́ pé kò sí ọ̀nà fún wọn láti tẹ̀síwájú wọnú ògo. Wọ́n dí ọ̀nà orere mọ́ wọn. Wọ́n dí ọ̀nà ayọ̀ mọ́ wọn. Ọjọ́ tí wọ́n ti bí ẹlòmíì, kò sí ààyè, ọ̀tá ò fún láàyè kan kíkú oríire rí. Ọjọ́ tí wọ́n ti bí ẹlòmíì, Sátánì ò gbà láàyè láti ẹ̀ ti sọ wípé wọ́n bá yayọ̀ orere rí láyé rẹ̀, nítorí pé ọ̀tá fi sínú àhámọ́. Ó ń gbé ìgbé ayé rẹ̀ nínú ìnira. Ó ń gbé ìgbé ayé rẹ̀ nínú àhámọ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, gbogbo ẹ̀yin tí ẹ rí àmì àdúrà ṣe, inú àhámọ́ òkùnkùn tó wà, lórúkọ Jésù, Olúwa sọ ọ́ dòmìnira. Àmín. Nínú àhámọ́ òkùnkùn tó wà, nínú àhámọ́ ọ̀tá tó wà, tó ò fi ráyè kọjá síbi tí Olúwa ti fẹ́ lù ọ́, tó ò fi ráyè kọjá síbi tí ire ayọ̀ rẹ wà, tó ò fi ráyè kọjá síbi tára ó ti tù ọ́, lórúkọ Jésù, Olúwa tú ọ sílẹ̀. Àmín. Gbogbo agbára ọ̀tá tó fi ọ́ sínú àhámọ́, lórúkọ Jésù, Olúwa kó sọ ọ́ dòfo. Àmín Jésù. Ọba Bẹ́hádádì ọba ìkànnì, ọ̀dájú ọba, nítorí pé ó lágbára ju àwọn ará Samaria lọ, ó sì fi wọ́n sínú ìgbèkùn, ó fi wọ́n sínú àhámọ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ṣùgbọ́n nígbà tó di chapter 7, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Ṣẹ́rí, ọba Bẹ́hádádì tí a ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí, ó fi ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, obìnrin tó jẹ́ pé ó wọlé ọkọ. Ayọ̀ ìgbéyàwó náà ni pé bí èèyàn bá délé ọkọ kó dọlọ́mọ. Ṣùgbọ́n ọ̀tá fi ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí, ó fi wọ́n sínú àhámọ́ àti bímọ wà nira. Gbogbo ẹ̀yin tí ọ̀tá fi sínú àhámọ́ nínú ìgbéyàwó tí wọn ò jẹ́ ká ẹ ní èso ìgbéyàwó, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Nínú àhámọ́ ọ̀tá tó wà, tí ọ̀lẹ ayọ̀ fi sọ nínú rẹ, tí ayé fi fojú àgàn wù ọ́, lórúkọ Jésù, Olúwa kó sọ ọ́ dòmìnira. Àmín. Ẹ̀mí mọ́ kó tú ọ sílẹ̀. Àmín
ṣe rí ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé wọ́n kàwé, in fact wọ́n mọ̀wé ju ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn lọ, ṣùgbọ́n lónìí Sátánì ò jẹ́ kẹ́lòmíì ò rí iṣẹ́ gidi fi ṣe. Wọ́n jẹ́ kẹ́lòmíì máa parí ìrìn àjò rẹ̀ sí gate man. Wọn ò jẹ́ kí ọ̀nà ayọ̀ tó nítumọ̀ là fún wọn torí pé ọ̀tá fi wọ́n sínú àhámọ́. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ lónìí, inú àhámọ́ tí ọ̀tá fi ọ́ sí, tí ògo rẹ fi ń ṣòfò, tí o fi rìn káàkiri bẹ́ni tí ò borí ògo wáyé, lórúkọ Jésù Olúwa tú ọ sílẹ̀. Agbára Ọlọ́run tú ọ sílẹ̀. Májẹ̀mú ìwàláàyè Ọlọ́run tú ọ sílẹ̀. Nígbà tó di ẹsẹ̀ keje, tó di orí keje láti ẹsẹ̀ kìíní yẹn, Bíbélì sọ pé nígbà náà ni Èlísà wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la á ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní sékélì kan ní ẹnubodè Samaria. Praise the Lord. Ohun tó sọ̀rọ̀ ń parẹ́ yẹn, àwọn tó wà nínú ìdààmú, but in the midst of their problem, in the midst of their temptation, in the midst of their calamity, a word of God came to them. God sent his messenger to them. Olúwa rán sí ayọ̀ sí wọn. Gbọ́ mi, nínú ogun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, Olúwa rán sí ayọ̀ sí ìwọ náà. Nínú ìdè tó wà, Olúwa ránṣẹ́ ìtúsílẹ̀ sí ọ báyìí. Nínú ipò ẹkún tó wà, Olúwa ránṣẹ́ tí ó nu omijé rẹ nù kúrò. Samaria wà nínú ìgbèkùn, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jáde sí wọn pé kó tó di ìwòyí ọ̀la, pé inú ìnira tẹ́ wà, ẹ ó bọ́ kúrò nínú ìnira. Olúwa rán sí ayọ̀ sí wọn pé nínú ìdààmú tí wọ́n wà, kó tó di ìwòyí ọ̀la, Ọlọ́run yóò tú wọn sílẹ̀ kúrò nínú ìdààmú tí wọ́n wà. Èmi ò mọrú ìdààmú tí ìwọ náà wà lọ́wọ́lọ́wọ́. Mi ò mọ tó ń là kọjá, ayé rẹ kọjá, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ẹ pé kó tó di ìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀. Before this time tomorrow, there shall be in the name of Jesus. You will be a living testimony of what the power of God can do in the name of Jesus. It is only God that can turn a situation around, and it will look like as if you are dreaming. I am prophesying into your life. Testimony that will look like you are dreaming shall be your portion in the name of Jesus. That testimony that will look like you are dreaming, that miracle, a sudden miracle that will locate you, that will look like you are dreaming, God shall grant unto you in the name of Jesus. By the authority in the name of Jesus, by this time tomorrow, you will call me for testimony in the name of Jesus. Those afflictions in your life, by this time tomorrow, you will see them no more in the name of Jesus. By the authority of God upon this land, upon this mountain now, every affliction in your life shall disappear in the name of Jesus. A message, a word of encouragement, a word of solution is coming to your life now in the name of Jesus. Declare your freedom from that satanic prison in the name of Jesus. From that satanic imprisonment, you are delivered. You are being set free in the name of Jesus. Every concluded arrangement from the dark kingdom upon your life is being truncated now in the name of Jesus. I am announcing the mind of God towards you. Yes, I am telling you the mind of God. If you can believe, God can do it. God will perfect your testimony in the name of Jesus. God is saying, by this time tomorrow, everything that is making you to cry, you will see them no more in the name of Jesus. God is saying, by this time tomorrow, you are becoming a living testimony
of what his own power, of what the power of God can do in the name of Jesus. I don't know the mockery in your life, but you see them no more in the name of Jesus. Even when before your mockers, those that want to mock you, before they gather, God will give you a reasonable testimony to scatter them in the name of Jesus. Praise the Lord. People of God, shout hallelujah. People of God, shout hallelujah. If you believe that God is visiting you tonight, shout hallelujah. If you are believing God, trusting God for the fruit of the womb, shout hallelujah. Because as you are shouting hallelujah, the angel of God is locating you. You are believing God for perfect healing, shout hallelujah. As you are shouting hallelujah, the hand of God for perfect healing is locating you in the name of Jesus. You are trusting God for sudden miracle. It is what the power of God can do. He has done it for people in Samaria. That same miracle, that same God, the God of possibility will locate you in the name of Jesus. He is a God of promotion. Our God is God of promotion. He is going to lift you from sorrow to hero in the name of Jesus. He is going to promote you from nothing to greatness in the name of Jesus. God is going to move you from mess to message in the name of Jesus. He's going to turn your situation around. He's going to give you a new testimony. He's going to rebrand your life. He's going to refresh your life. It shall be well with you in the name of Jesus. People of God, don't give up. No matter what you are passing through, don't give up. Don't give up. God has never given up on you. You don't need to give up on your situation. Your situation cannot overcome you. But I am declaring into your life that the power of God will deliver you from every thing you are passing through, every unpleasant thing you are passing through in the name of Jesus. The mighty hand of God will locate you and transform and rebrand your life in the name of Jesus. It shall be well with you in the name of Jesus. See, I want you to tell it to Jesus. Lord, locate me with blessings, with testimony that will look like I'm dreaming, that will look like I'm dreaming in the name of Jesus. Tell it to Jesus like that. Testimony that will look like I'm dreaming. Lord, by this time tomorrow, release unto me now in the name of Jesus. So shall it be in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Now, ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ pé ní ìwòyí ọ̀la gbogbo ìṣòro tí ẹ̀ ń là kọjá yẹ, say by this time tomorrow, those afflictions you will not see them again. But something happened in line 2, in verse 2 of that chapter 7. There is one chief, one of these chiefs that is very close to the king. He now replied that prophet. He replied prophet Eliezer that even if God opened the entire windows, the doors in level, that this thing, this prophecy cannot come to pass. And the word of God from the mouth of the prophet of God says, and these things are come to pass. But as God liveth, you will not live to eat from this testimony. Everyone that want to oppose you, any power that want to oppose your testimony will not live to see tomorrow in the name of Jesus. Every power that has been opposing your testimony, power of God shall dissolve and destroy them now in the name of Jesus. See, we have some people that their testimony has been obstructed. Their testimony has been caged. I declare the release of your caged testimony in the name of Jesus. I declare now the release of your caged testimony in the name of Jesus. Your caged testimony shall be released instantly in the name of Jesus. Any power that has been holding back your testimony,
By the power in the name of Jesus, they are releasing your testimony now. They are releasing your breakthrough now. They are releasing your moving forward now. In the name of Jesus. People of God, I am trusting God that you have been blessed. It is raining here, so we want to go inside. People of God, we'll be meeting tomorrow morning. Shall be well with you. I know you have been blessed. By faith, I know you have claimed all the word of prophecies, and it shall come to pass. By this time tomorrow, it is well with you already. By this time tomorrow, you are having that testimony. Yes, whatever you are trusting God for, I am believing God that God is releasing them to you now in the name of Jesus. You are blessed in the name of Jesus. God bless you. It is well with you. In Jesus' name, amen.